ìfẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ láàrin lákọlábo bí àdánwò nílé. Bí wọ́n bá sọ pé fẹ́ fọ́jú, kò yẹ kó yani lẹ́nu. Ìjìnlẹ̀ ìfẹ́ níṣe ni bíi pé èèyàn ń ṣàárẹ̀. Tọkọ-tìyàwó àkókò yìí, mo kí yín o. Mo bá yín dúpẹ́ lọ́wọ́ Olúwọba. Ọba tí ò jẹ́ kí ẹ dájọ́ lékú lọ́wọ́. Ẹ dájọ́ lárùn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni kò sí inú fún aya fún. Ẹ wò ó, mo bá yín dúpẹ́ lọ́wọ́ sáàtì lókè. Mo wá gbà ládùúrà wípé ọba tó wò yín sòsò tó so yín pọ̀ pẹ̀lú ìfẹ́ kò ní jẹ́ kẹ́ ẹ túká pẹ̀lú jà. Ṣé nínú gbóná la wá gbére lẹ́yẹ? Àsìkò tó wẹliwẹli ọ̀rọ̀ fẹ́ bọ́. Kùtùkùtù fẹ́ dún, ṣé mo kú ti lóyún ọ̀rọ̀ tẹ́lẹ̀ mo fẹ́ kó mọ́ wá ya. Ọ̀rọ̀ òru ò ṣeé sọ lójú mọ́mọ́ yín. Ọ̀rọ̀ sàn kì í mọ́gbọ́n wa tá a bá sọ láàrin òru. Tí sátidé ò sì ní jẹ́ mo ní bá a sọ lálàmísì. Ẹ wá jẹ́ n kọ́kọ́ yọ oró kúrò nínú òróǹro tó ti toró. Kéléyìn ń kọ́ tòrò náà. Kí n tó wá mú lóró tí ó toró gbérò ró kó tó lọ ti sorò lóòrò ń bẹ̀. Kó lóòrò bẹ̀ tó wá inú yòrò bọnu lórí oró. Ọkọ ìyàwó ìwọ dà, àmọ̀ràn rẹ o látorí ìtẹ́ mímọ́ wá. Mo wá fẹ́ kó tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó máa gba lẹ́kítọ̀ lórí ọ̀rọ̀ pàtàkì. Ọkọ ìyàwó ló ti gbé sílé yìí o. Àìfẹ́yàwó tán á sì tún máa bá wọn rìn bí òru. O gbúdọ̀ dẹ́kun lílọ máa wo bọ́ọ̀lù láàjò. Àwọn àgbà bọ̀ wọ́n ní sùúrù la fi sọ fún obìnrin. Tá a bá ti fẹ́yàwó, sùúrù là á ní. Èèyàn tó bá ní sùúrù, ohun gbogbo níbẹ̀ níkàáwọ́ ẹ̀. Ìyàwó náà dà gan-an. Ìyàwó dákun tẹ́tí kó máa gbọ́rọ̀ ẹnu mi. Má ṣe báwọn dẹ́gbẹ́ kí lọkọ fẹ́ ṣe. Ọkọ rẹ ni kì í ṣẹ̀gbọ́n rẹ. Má ṣe dẹ́kun àti máa fún un láwọn àpọ́nlé tó dìsáà. Tí mo bá jóbìnrin ni, èmi ó mọ rírì ọkọ mi, máa gúnyán funfun báláwo lówó orí ayaba. Máa roka fẹ́lẹ́fẹ́lẹ́ pẹ̀lú ọbẹ̀ kan ròdòròdò tí mọ́kọ́ jarun ká lu aya rẹ̀ láàyè. Gẹ́gẹ́ bí aya rere lọ́ọ̀dì ọkọ, dáná fọ́kọ ṣebẹ̀ tó ní láárí kó o dìrọ̀ mọ́kọ lọ́rùn tẹ́ jà lẹ́fẹ̀ẹ́. Tẹ́ ẹ bá wá jẹ yín tán, tẹ́ ẹ máa ṣeré lórí bẹ́ẹ̀dì nínú ìtòkùtì yọ̀gbàyọ̀gbà tó ń bu ẹlẹ́dẹ̀ẹ́.